sì yọ sí i àmọ́ ọ̀rọ̀ tó wá kù ń bẹ̀ kọ́kọ́rọ́ tó bẹ̀yìn ajá ọ̀rọ̀ yín jẹ́ ibi tó so sí ó so ibi tí òbí ṣe é ká. bàbá ẹ ṣáà wò ọ̀rọ̀ kan elelele láyé yìí ká fọ̀bẹ bù pọ̀hún là pọ̀hún bí àṣà rẹ̀ dẹ̀ bí ọba ṣomi kó ṣomi bí ọba sì ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀ kò sí ohun tí ń bọ̀ lókè bàbá sílé ọgbà. ìyá mò ń jẹ́. wọ́n ní bí eégún bá kọ pélé ta ń lè sọ eégún sì kàbàjà ta ló lè mọ̀ bí ọ̀sán àmàwò mọ́rò tí wọ́n á bẹ́ǹdì ọ̀rọ̀ yín náà tí ò jẹ́ kẹ́ ẹ lọ́mọ láyé wọ́n ò sì sọ lójú eégún lọ́jọ́ tòní o èmi Fáyẹmí amíníwọ̀n oògùn wọ́n ò sì sọ lórí irọ́ lọ́jọ́ tòní ẹ sì rí kedere báyìí ṣé bẹ́ẹ̀ bá sì mọ̀ ṣé ara ò ní ta yín. bàbá bí mo bá rí gbèsè ayé mi dé yìí kò síkú tí ó pàgbà tá à ní bá poro orí ẹ̀ ń bẹ̀ bàbá. dọ́bàdé ẹ bá ń dọ́gba ẹ bá ń dọ́gba. ọ̀làlà aláwọ̀ bẹ́ẹ̀. bólógìní bá dorí kodò bí tí ń wàrà ayé ní ọmọ wàrà ọ̀run kìkì kọ́làlà kọ́là ẹ̀ lójú ìyá ẹ̀ka kọ́ka bí ojú yín dànù ìyá wa. ẹ pọ̀ ẹ̀yìn díẹ̀. ẹ̀dùn wà ọ̀dà àbá kó ṣe sí kíní náà ni ẹ wà máa wo ìtànsán aṣọ funfun yìí. tó ibà o ibà ìgbẹ́gbọ́ ayé ìbàrún èsìbọ̀rún ibà alájà tó ń tògbóró àjọgẹ̀dẹ̀ tó ń ta gbẹgbà ibà yẹn alukóso méjì tí ọ̀gbọ́dọ̀ fojú kanra wọn bẹ̀m̀bẹ́ lókèlókè ìdíwọ́ ìdènà tí ò jẹ́ kí ìyá ìkọ́ lọ́mọ láyé mo fẹ́ kórìí gbàǹjà báyìí ọ̀yá ọ̀làlà aláwọ̀ bẹ́ẹ̀ ẹ̀ là. Gbọ́lágadé ti ṣe àṣemáṣe ẹran ọ̀gbẹ́ tá a ní kí Gbọ́lágadé mọ̀ pa níjọ́sí tí Gbọ́lágadé ti pa. kí ni wọ́n ń ṣẹlẹ̀ ògùn àwò ṣé ìwọ náà tún bínú ni ọjọ́ kẹta tí mo ti wà ní ogbó yìí rèé mo ti gẹ̀gùn sí i n ò rẹ́ran kankan pa aya sì ń bẹ ńlé ọmọ ń bẹ ńlé mo sì ṣàgbẹ̀ gbogbo nǹkan èrè oko ní Ọ̀yọ́ báwo báyìí àní bá nǹkan di rẹ̀ mo lọ mọ̀ ṣàánú Ògún dákun mọ̀ ṣàánú mi. ẹ̀rọ ọ̀hún ni. ta ni ìwọ ta ni sọ̀rọ̀ mbẹ́ o yọjú sí mi kí n mọ̀ pa kí ni láti ìjẹta tí mo sì ti gẹ̀gùn sí kí n mọ̀ pa ọ̀dà bọ́ọ̀ bá yọjú sí ọ̀pá o. má pa o ẹran ọ̀hún ni. ọgbọ́ èmi ọ̀pẹ léyìí o bọ́ọ̀ bá ti yọjú sí mi èmi ọ̀pá o aya ń bẹ ńlé ọmọ ń bẹ ńlé mo sì ti gẹ̀gùn sí yìí láti ibi ìjẹta òní mọ̀pá kí mọ̀pẹ́ lémi ni èmi ọ̀pẹ yìí o. Ògún ó ṣe. gbẹ́nu ẹ sàn Gbọ́lágadé alẹ́ tí lápá ni ẹ o mo ní o mọ̀ pa pé ẹran ọ̀hún ni àfìgbà tó pa. ibo mọ̀ ẹ́. dákẹ́ ohun tí ń bí ni a máa bí ọ. ẹran ọ̀gbẹ́ táwọn àyà rán láti lọ já ewé tí a máa fi ṣe ètùtù tí Àgbékẹ́ fi mọ ọ̀rọ̀ ọmọ bí ni ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ò ti gbà sí wa lẹ́nu tó sì ti pẹran ọ̀gbọ́n náà Àgbékẹ́ ò lè rọ́mọ bímọ láyè
títí di ọjọ́ ọkọ Àgbékẹ́ kò lè bímọ mọ́. wọ́n gbọ́ ọmọ kan ṣoṣo tó kù fún Gbọ́lágadé ọmọ náà lè ṣoríire mọ́ títí ó fi dọjọ́ kú. àwọn méjèèjì sì mọ tòṣìkú ni. bẹ́ẹ̀ ni àwọn àyàlá sọ bẹ́ẹ̀. ẹ ṣeun ìyá bọ́rọ̀ ṣe jẹ́nu o ẹ wá gbọ́ o ẹ ní ojú ìta mo là yín lójú tinú ẹ ríran o ẹ ní etí ìta àgbọ́ràn mo tún yọ ṣèṣe tinú torí pé etí inú ni ejò lò ẹ gbọ́ ẹ wá gbọ́ o ẹ ti rí i pé ń ọ̀sáwó kà bẹ́ẹ̀ ni ọ̀sáwó èkì náà ní àwo tó sùn hàn ní mo ṣe o àwo tó sùn hàn ní mo ṣe ń ọ̀sáwó òkùnkùn ń ọ̀sáwó èké àwo tó sùn hàn ní mo ṣe. Gbọ́lágadé tí wọ́n bá ní kó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ orí ọ̀rọ̀ èmi Àgbékẹ́ kí n lè bímọ láyé ṣó burú jù ni. ìwọ mo bá kọ́ rántí o èmi ni mo sọ fún ẹ pé kò fẹ́ ìyàwó mi. òbí tí ó lọ́mọ o gbogbo oore tí mo ṣe látàárọ̀ ọjọ́ ayé mi ìwé Ọlọ́kadé ń tó bẹ́ẹ̀ fi sọ fún mi nì kò burú kò bàjẹ́ ọ̀sẹ̀ aládùn ara mi wá gbọ́ àtiwọ́ àtìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ tí wọ́n bá bí ni tí wọ́n bá sì béèrè bíbèrè ó bí ẹ ọ léèrè Ọlọ́kadé. ìyá wa ẹ wò èjìrì rẹ bàbá gbàgbé ọ̀rọ̀ àná ànírẹ kí nìkan àbá ṣe o awífúnni kó tó dání àgbàjàkadì ni mo ní ṣe ẹ lè tẹ kíní ìmọ̀ra tí n bá ṣíṣọ lórí eégún tán ẹlẹ́tẹ̀ mọ́ra ẹ ti ń bàrà jẹ́ jù. ìyá wa bàbá ẹ̀gbẹ́ mọ́tò ẹ wò wá gbọ́ pòfo. bàbá gbàgbé ọ̀rọ̀ àná ànírẹ nìkan àbá ṣe o. Ọlọ́kadé ìwà bọ́lọ́ Adétúnjí ọ̀rọ̀ ìṣèlú yìí mo bá gbà fọ́lọ́hún la bá ń béèrè àníyàn bọ̀ mo bá mú bàbá rẹ sọ́nà fẹ́ mọ̀ pé wọ́n máa ń ṣọ́ àgàn lọ́wọ́ sọ lẹ́sẹ̀ ni ọwọ́ àdìjọ́ kan bàbá rẹ bá ṣẹ̀ mo bá bá yìí. Akande iṣẹ́ àsùn tí mo gbé fún ẹ ní ìsìn tó gbé jáde pé kọ́ lọ́fọ̀ ṣó wo jù ọ lọ ni. mi mọ ọmọ ni. àmọ́ àmọ́ ni. mi mọ ọmọ ni. tí n bá tún gbọ́ ọmọ ọmọ ni. ẹjọ́ tọ́ba tún fẹ́ mọ̀ tọ́ba tún fẹ́ mọ̀ mọ̀ tọ́ba fẹ́ mọ̀ mọ̀. kí n sáà pọ̀ ọmọ yìí ni. ẹ̀rọ olórí bu ọmọ ni olórí bu ọmọ tí ọ̀tọ́rọ̀ oríire ẹ̀ rí ni iṣẹ́ àsùn tí mo fẹ́ fi ṣe bẹ̀. ẹ̀yin sísè àsùn náà lọ́wọ́ afọ́lọ́ nà tó yìí kò lè mọ̀ ọ́ mọ́. bàbá Àkàndé èmi lẹ́ ń sọ lẹ́nu tí ò dùn yìí sọ̀rọ̀ lẹ́ ń sọ jáde ń gbòòrò ẹnu ọmọ fọ́ nǹkan mò ń bá wí ẹ wáyé ń pé sísè àsùn náà lọ́fọ́ kì í ṣe owó ni mo fi rà á ni. ṣé ó wà lè jẹ́ pé níwọ̀ ló bí kó o wá mọ̀ nàbọ̀ tí ń nà tó yìí. torí pé mi kọ́ ni mo bí n ò lè bá wí bó ti wù mí mọ́. mọ bí ọba ṣe mọ́nà ń ṣe mọ́. mo ní bí ọba ṣe mọ́nà ń ṣe mọ́ tó ń lù tó bá ń wọ́ ọ̀sọ̀dún lókùn ní dákun wọlé lọ fún ọdún lọ. èyí tẹ́mi ọ̀sọ̀ nù. bàbá Àkàndé ọjà bọ́ lẹ́nu yìí ni àbẹ́ mọ́mọ́ wí. ẹnu ọ̀dọ̀ ara mi ni mi sọ ẹnu yìí ni mi sọ mọ́nà ń ṣe mọ́ ọ̀sọ̀mọ léṣe mi. ọ̀sìn já níjọ́ já níjọ́ á. àkóbánipọ̀ nílé bẹ́ẹ̀ a ò fura elébi kúkú ọkọ̀ kó báyà rẹ̀ tán owó obìnrin mìíràn lọ àṣẹ níbẹ̀ nítòsí o a ò fura.
àbí òyì lọ́kọ́ mi ni ẹlẹ́dàá o ara ẹ̀ rèé o ìjẹ́ bẹ́ẹ̀mí náà bá nílé ń jẹ léje ìṣóbi ìṣọkùnrin ìjẹ́rù mi ó tún máa gbé kòkò wá dùn o. ẹ̀rí yàbí ṣe jẹ́ sí mo bá yọ ẹlẹ́dàá. ọmọ orogún òyà pè ránṣẹ́ tẹnitẹni. gbogbo àwọn tó jẹ́ ọlọ́mọ ni wọ́n ń fọmọ dá mi lójú wọn àtàbùkù mi ra ẹ̀ mo gbé ẹlẹ́dàá mi o mo tún máa dààmú àti wá máa pọn mi lóru gbẹ́gbẹ́ nítorí ọjọ́ o mo bá lójú. Àgbékẹ́ ẹyẹ o ẹyẹ ayé. gbogbo ìyà tí ń jẹ nínú ilé ọkọ rẹ àti lọ́dọ̀ àwọn ẹbí ẹ gbogbo ẹ ni mò ń rí kò sí ìtọ́jú mi ò tó nínú gbogbo ẹ a wí fún ọ títí àníkọ wá darapọ̀ mọ́nú ẹgbẹ́ tiwa ọ darapọ̀ ọlọ́run ò ní dá a parí báyìí kó má fi rùngbọ̀n báyìí kó má fi rọ́pò jẹ́ wá sọ fún ọ ṣó wá rà wá tá à ń wí lóòótọ́ ló bímọ àwa tá a dúró ní àwa náà ṣáà bímọ ṣùgbọ́n nínú ìlú wa yìí ta ló jẹ́ gúnyán tó ní tọbi òṣòro gbogbo bímọ tí ń bẹ nínú ìlú wa yìí wọn ò jẹ́ kọyọ tiwa kéré bí wọ́n bá kọyọ wá báyìí ó tún dewé bò ni yẹ wá sọ fún ọ darapọ̀ mọ́ wà kí wọn náà ní nǹkan ọ̀kọ̀yà lọ́wọ́. kì í ṣe pé mi náà gbọ́ gbogbo ohun tẹ́ ń sọ fún mi látijọ́ yìí ẹ̀rù ní bà mí ẹ wo gbogbo àwọn mọ̀lẹ́bí mi náà ẹ wo ìyà tí wọ́n fi jẹ mí kí n má kàbùkù bọ́ ọbẹ̀ ní. gbọ́nà Àgbékẹ́ ẹ̀rù ń bọ̀ ó lówó ó lóògùn kí ló fẹ́ fi ṣọmọ aráyé lóore. ẹ gbà mí. Àgbékẹ́ má sunkún mọ́ òótọ́ ló sọ fún ọ̀hún o kò sí nǹkan kan tó lè nínú pé kó darapọ̀ mọ́ wa ṣé bí wọn náà kúkú rí wa nínú ìlú wa ìjọ olórí tẹ́nìkan bú wa rí kò sí ohun tí ó ṣe kò sí sábùkù kankan bẹ̀. darapọ̀ mọ́ wa kó wá gbà kan tí wọn náà mọ̀ fi ṣe àkọ̀yà lọ́wọ́ wa. ìyẹlẹwé tó bá ṣe pé ẹyọ kan ṣoṣo yìí ìlókù tí ń bá lọ́mọ láyé tí wọ́n fi máa kọ̀yà gbogbo ibi tẹ́ bá ti lọ yá ó ti yá. torí ẹ̀gbìn yìí ti pọ̀ jù àkókò yìí ti pọ̀ jù gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe báyìí mo ti. ó ti tó Àgbékẹ́ jẹ́mi ò sọ fún ọ nígbà tó ti wá gbà láti darapọ̀ mọ́ wa báyìí. tó o ti lọ́ọ́ bá wa máa ṣe pọ̀ ìyá kò tún ta lé ọmọ sórí nínú ìlú wa yìí kò sẹ́gbìn tí ó tún ta lé ọmọ nílé ọkọ rẹ ni o lọ́dọ̀ àwọn ẹbí ẹ ni o mímí kò tún mí ọmọ. àwílàdé yìí o a tún ti lé kan lónìí a mọ̀ lé sí ni. àṣẹ. Àgbékẹ́ o Àgbékẹ́ Àgbékẹ́ o mọ̀ bọ̀ ní àyí a mọ̀ lé sí ni.
Àgbékẹ́ ó yá bọ́ sí àyè. lọ́ra wo ìyá gbọ́wọ́ de Àgbékẹ́. ó ti dára wa lónìí o èmi Àgbékẹ́ ọmọ Àwẹ̀ní. èmi Àgbékẹ́ ọmọ Àwẹ̀ní. mo dọ̀ máa wo lónìí o. ọ̀dọ́ máa wo lónìí o. ohun tẹ́ ẹ bá ti tú àjọmọ́ tú ni. ohun tẹ́ ẹ bá tú hàn yín àjọ máa tú ni. ohun tá a bá ti dè àjọmọ́ dé ni o. ohun tẹ́ ẹ bá ti dè àjọ máa dé ni. orí wípé odó tá a bá dé mọ́lẹ̀ ẹnikẹ́ni rí ohun tó bá wà nú ẹ̀. ohun tó dó bá ti dé kì í ríta mọ́. kì í ríta wá gbọ́ o ti jọ máa wo lónìí o àṣẹ sì ti gùn torí wípé nínú ẹgbẹ́ wa yìí. ìwọ náà tún ti pẹ̀lú wa lónìí àtúntì lẹ́ẹ̀kan torí wípé ojoojúmọ́ làwa máa ń lé ohun tá a bá ti fojó dé báyìí kì í tún ríta má bí. bẹ́ẹ̀ ni. lẹ́yìn ọ̀gbọ́dọ̀ wẹ̀ ni o kò jẹ́ pa ọ́ bọ̀. ibà yá mi o ibà yá mi Ajíbọ́lá Àbẹ̀ní Olótùfẹ̀ ibà ẹyẹ ṣòro mọ́gà ẹyẹ mọ̀gàmọ̀gà ṣòro ibà ẹyìn ìyá mi o ayímọ kítíkítí ń lorúkọ tí wọ́n pe ikú wọ́n jìgìjìgì orúkọ tí wọ́n pe àrùn òfò fẹ̀rẹ̀ mọ́mọ́ ọlọ́mọ láyà lọ́gànjọ́ òru orúkọ tí wọ́n pa àwọn ẹlẹ́yẹ ńlọ́dífá fún Ajíbọ́lá langalanga obìnrin tí sọmọ bíbí inú olóró tó. ẹ̀yin ìyá mi mo wá sáàdì ni o iṣẹ́ kan ni mo gbà iṣẹ́ ó sì ti fẹ́ bu mí nírú ṣùgbọ́n níwọ̀n bá àgbà tẹ́sí ń jẹ́ tẹ́ wà lẹ́yìn mi wọn fẹ́ kíṣẹ́ òun ó bu mi rú o ẹ dákun iṣẹ́ ọ̀nà owó wọn gbé gbà tí ó fi ju mi sẹ́ láhàn mi bí bàtà ṣẹ́kẹ́ níbẹ̀ ṣe àwọn Olótùfẹ̀. ẹ kí dáadáa. ẹ̀yin ìyá o ẹ̀yin kékeré ẹlẹ́yẹ tí mẹ́nu ṣoṣo ẹ̀rẹ̀ ń bẹ́sẹ̀sẹ̀ tí ìdọ́mọdé orúkọ òdì àgbọn. ẹ má jẹ́ ń jáwọ́ ẹ̀yin náà lẹ sọ lọ́jọ́ kìíní àná pé àṣetì òsì fọ́jọ́ bẹ́ẹ̀ sì làṣetì òsì fọ́hùn iṣẹ́ tí mo gbà ẹ má jẹ́ ń ṣàṣetì lórí rẹ ẹ dákun ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀ mo mẹ́kí aṣọ yín o bẹ́ẹ̀ sì ni mo mẹ́sì aṣọ yín. ẹran tiwa lélẹ́yìí àwọn àyà sì ti mú a sì ti pín. ẹ̀yin kékeré ẹlẹ́yẹ tí mẹ́nu ṣoṣo ẹ̀rẹ̀ ń bẹ́sẹ̀sẹ̀ tí ìdọ́mọdé orúkọ òdì àgbọn. wá gbọ́ o ṣé ńgbà tá a bá fọmọ yìí lẹ̀ fún ọ gbogbo tó bá tẹ̀yìn ẹ̀ wá ọ faramọ́. ẹ wò ó mo faramọ́ ni ojú kí n tẹ́ láàrin ìlú lọ. wá gbọ́ o nígbà náà lọ́tún mọ́ wá bẹ̀ wá o tó o bá pè wá àwọn ò ní dá ọ lóhùn o torí wípé a ti pín eléyìí ṣùgbọ́n tá a bá fi ilẹ̀ fún ọ tó bá tẹ̀yìn ẹ̀ wá ká o faramọ́ ni o. ẹ ṣeun o ẹ̀yin ìyá mi o ẹ̀yin ìyá mi òjijì fìrí arógbá aṣọ mọ́ balẹ̀ mo dúpẹ́ o n ò bá ẹ sọ̀rọ̀ kọ́ mọ́ rí bẹ́ẹ̀ mọ́ ẹ má jẹ́ ó bu mí nírú o bẹ́ẹ̀ ni. rárá o ọgbọ́dọ̀ lá kọ́gbọ́dọ̀ kú mọ̀dísìn rẹ̀ ò ní tójú ìrọ̀ wọn lẹ́kìtì ènìyàn kankan ní kọ́gbọ́dọ̀ agbára kú. lọ́wọ́ àwọn ọmọdé ó gbádùn ó ń ṣe ọmọ olókùn bẹ́ẹ̀ ni wọn ní súnmọ́ ìyá rẹ̀ níwọ̀nba àgbà tí mo bá yí wà lórílẹ̀ àlàyé ìwé ní sanbi. ẹ káàbọ̀ bàbá ẹ káàbọ̀ ó kú ọ̀rọ̀ wọn gbogbo dààmú rẹ kò ní já sásán lórí ọ̀rọ̀ ọmọ yìí. àṣẹ ó ti kú ọ̀rọ̀ mi. mo lọmọ bọmọ jẹ́ o sórí ọ̀rọ̀ ọmọ yìí gbẹ́ni tí à ń lé ọba ti dúró ẹ̀jú ilé ni kò ní nísìnyí bàbá sì ń pèèyàn tó lóun gbàgbọ́ ya bẹ́ni tí ń pèèyàn ọba tí ì dákẹ́ pípé ẹni tó lóun gbàgbọ́ ya yóò padà dáhùn náà ni sọ̀rọ̀ ọmọ yìí ẹ̀bọ̀ ọ̀rọ̀ rẹ̀ kàn mí. ẹbọ látúnṣe á gbé ẹbọ kàkà tí ká igbó láyà. ṣé bá a bá ṣẹbọ ọ̀hún tán
ara rẹ̀ ó yá. fìyún lẹ̀ tá a bá ti lè gbẹ́ bọ̀ yìí ara rẹ̀ ó yá. Dúná ọ̀rọ̀ ẹbọ yìí ọwọ́ apín sọ́nà méjì o. Ìyá ọmọ ìkọ́ náà. iná ń jó lọ́fun amòkòkò. ọmọ ṣe. kò wù mí kí n sọ fún ọ ní pé ìyá rẹ̀ ti ṣàìsí. ọmọ ṣe o. ọ̀dà ọba ní kí n bàjẹ́ tó bá wá rí báwọn tá a bá pèsè ẹbọ ìwọ gangan ló gbé. kọ́ ọmọ wo léde ni òun ní ń pè ní pé iná ń pè ní pé yòókù. ó ṣe ìwọ̀n àbọ̀ tó bá ti yá ìpè báwọn jẹ́ kí n tètè bọ́nú ilé kí n pèsè ẹbọ ká bẹ̀rẹ̀ nǹkan ètùtù o ti gbọ́ nítorí ọgbọ́dọ̀ pé lóru òní kò gbọ́dọ̀ pẹ́ kì í sọ̀nà rárá. ètùtù yàtù ètùtù yótù ẹ dákun ẹni tó láyé ẹ jẹ́ tutù àwa ó tú o kúrò ẹbọ ní gbẹ̀yìn ẹ̀rú ni kì í gbẹ̀yìn ẹ jẹ́ bọ́ ó dá o. ẹyẹ o ẹyẹ ayé ẹyẹ o ẹyẹ ìmùlẹ̀ tiwa lágbára o. ètùtù yàtù tó ètùtù yótù tí mi ewúrẹ́ ṣẹbọ ẹjọ́ fihàn ẹ dákun mo ti mágùn tó ṣẹbọ ọ̀sán ẹjọ́ ojú mi ṣe o ẹ jẹ́ kẹ́bọ fún kẹ́bọ dà kó dòde ọ̀run kí n má ra tẹ̀yìn kú o kí n má rí kú ọmọ kí n má rí kú aya kó níwájú má kẹ́yìn kẹ́lẹ́yìn má ṣíwájú o nítorí wọn ní bàbá gégi nígbó olúgbò wọn má gbà ní wá fún ìtọ́ òní balẹ̀ kó padà sẹ́yìn. Akande. tiwa lágbára ìyá àgbà ìwọ rẹ̀ rí o sórí tó bá ti gbé ẹbọ yìí tó bá gbé débi tó ń lọ tó gbé ilẹ̀ báyìí wo bíná ń jó bó lè ń yá ọ gbọ́dọ̀ wẹ̀yìn mọ́ o èèyàn ìṣíjú wẹ̀yìn o. bí n bá ti bẹ́ bọ́ọ̀lẹ̀ tí mo yí padà bí iná ń jó bó lè ń jà n ò tún gbọ́dọ̀ kọjú sẹ́yìn wọ́ọ́dọ̀ mọ́. bílé bá ń jó tó lè ń jà kódà kò sí tó wù kọ́ mọ́ ṣẹlẹ̀ lẹ́yìn ọ gbọ́dọ̀ wẹ̀yìn. ìgbàlú ṣáájá mo wá ṣe láti wákàtí ìwòyí lọ jẹ́ kó lékún ju èyí tó ti ń ṣe tẹ́lẹ̀ lọ wọ́n jẹ́ kó mà lápò òun ò lọ́mọ wọ́n jẹ́ kó banújẹ́ pé òun kọ́ lòun bí o ṣe dáadáa sí o ò gbọ́.
dànù. ẹ gbà mí o bàbá mi. yéèyé o ẹ pẹ́ fún wa. tàdédé mo rágbé kẹ́lẹ́ẹ̀dẹ̀ mi o ǹjẹ́ kílẹ̀ adé ó lọ́rọ̀ kan ní jẹ̀wọ̀n nínú tó ń gbéhùn lọ́kàn kí ni a ní nǹkan ọ̀hún ló bá kálàyé ló ṣe mí ní etí èmi nìkan kọ́ ní ògbọ́ yìí ó sì lẹ́rù ń bà wọ́n láti wá báyìí ọ̀rọ̀ ewúwo káfọ̀bẹ bù mí ní bó bá ti di ìpàdé lóru lẹ́ni o kó mọ̀ bọ̀ kó wá fẹnu ara rẹ̀ ṣàlàyé o ó ṣe jẹ́ nù. gbọ́ Àgbékẹ́ èmi ní bẹ́ẹ̀nù rẹ tó fẹ́ sọ yèyé o. ẹ̀rù ní bà mí ní òtíjẹ wáwájú yìí ọmọ ọkọ mi tí mo mà ní kó má gbérí kó má dáa fún ọmọ àti dáa fún ọmọ àti gbérí ọmọ àti lọ mọ́ wa lọ́wọ́ yèyé ẹ má má wò mí rìn ẹ má má jẹ́yọ̀ ọjẹ́ mi gbé ẹ má má jẹ́yọ̀ ọjẹ́ mi gbé ẹ ṣàánú mi. gbẹ́nu ẹ sọ̀hún nígbà tá a sọ̀rọ̀ Àgbọ̀nrín níjọ́sí àti Awóyẹlà kí ni mo sọ fún ọ nípa ọ̀rọ̀ ọmọ ọkọ rẹ Adétúnjí. ìhun tẹ́ ẹ sọ níjọ́ ọjọ́ náà lọ́hùn ẹni tó bá gbé nǹkan wá kí n má gbà lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n yèyé ẹ mọ̀ pé kò sọmọ kankan fún mi ohun tí sì ń gbé wá fún mi bí n bá gbà ebi ní ọ̀pá mi kú sínú ilé yèyé ìdí rèé ẹ ṣàánú mi. lẹ́yìn tó ń gba nǹkan kí ló tún mọ̀ ń ṣe. yèyé bó bá ti yọ sàn án báyìí pẹ̀lú ohun tó gbé lọ inú mi ò máa rú báyìí inú mi ò máa rú báyìí tí inú mi ò máa tàpá ẹ̀ tí a máa tàpá báyìí inú mi ò dùn sí rárá. ọ̀ tí ì sọ o kí ló tún mọ̀ ń ṣe. ìṣe fún báwo yèyé tí mo máa ń ṣe ohun tí mo tún rí tí mo tún wo sàkún rẹ̀ ni pé bí bá ń lọ torí pé mo máa ń ṣojú ayé bí bá ń lọ o torí bí bá ti ń lọ àwọn èèyàn pọ̀ nínú ilé wa ṣojú àwọn èèyàn ni ó sì fi máa lọ tó kálukú máa pé ogun lẹ̀ láyọ̀ ọ̀sán láyọ̀ mi ní àní tó ogun lè ayọ̀ kì í ṣe pé inú mi dùn sí o kò dé sàlẹ̀ inú mi yèyé kò dé sàlẹ̀ inú mi. gbẹ́nu ẹ̀ sọ̀hún Àgbékẹ́ ìwọ ti gbàgbé nì pé inú ilé awo wa tá a wà yìí gbogbo ọ̀rọ̀ tá a bá ti fẹnu wa sọ báyìí àṣẹ ti gùn wọ ẹnu tá a fi ń góbì tá a fi ń górógbó tá a fi ń tọ̀ ọ̀kan ńlá àṣẹ ni gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀ tá a bá ti sọ ní ti dáadáa ni o níta burú ni àṣẹ mọ́mọ́ ọ̀gùn lójú ẹsẹ̀ ni. Àgbékẹ́ ikú ìjẹun ẹni kó tún pa ni ó wá ń sọ̀rọ̀ pé ọmọ ọkọ rẹ̀ ń lọ ó ń lọ ọmọ ọlọ́ọ̀nì torí fúnra ara rẹ̀ ló ń fẹnu ara rẹ̀ ṣàdúrà fún. ẹ wá gbọ́ o gbogbo yín pátápátá ìkìlọ̀ lélẹ́yìí o ohun tẹ́ ẹ bá ti ní á rí òun náà láàrí ohun tẹ́ ẹ bá sì ti ní á mọ̀ rí àárín náà nù gbogbo yín ni mò ń sọ eléyìí fún torí pé ẹnu wa báyìí àṣẹ ni àṣẹ awo àṣẹ yẹ àṣẹ ìmùlẹ̀. wọ́n lé mi títí ìgbà wọ́n lé mi kàn gírí ló jẹ́ kí n lọ wọ ẹgbẹ́ burúkú rabaraba ẹgbẹ́ tí mo wọ̀ rabaraba rẹ̀ lọ́ba bàbá rẹ̀ lọ́ba bàbá rẹ̀ náà títí tó edórí ìwọ mi. Adétúnjí mo wá fẹ́ béèrè kan lọ́wọ́ rẹ̀ gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn kí ni mo fi jẹ̀bi o. Ọlọ́run lọ́ba àfi kí Ọlọ́run dájú gbogbo wa. Ìyá àgbà mo fẹ́ bi yín ní ìbéèrè kan. mo dáhùn ẹgbẹ́ tí ẹ sọ pé ẹ wà nínú èyí èrè ewu gangan lẹ gbà nínú ẹgbẹ́ yìí. Adétúnjí dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ kó o sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ìyá rẹ̀ pé mo ti kó ònú ẹgbẹ́ yìí torí wípé àwọn tó mú mi wọ ẹgbẹ́ yìí
Adétúnjí ìgbẹ̀yìn wọn ọ̀dà o bó bá rí ìgbẹ̀yìn yé eléwé Adétúnjí. Túnjí o Túnjí o Túnjí o èmi lọ́rọ̀ yẹ mọ̀ àníkàgbẹ́kẹ́ mọ̀ gbà kan lọ́wọ́ rẹ àgbẹ̀kẹ́ gbà kan lọ́wọ́ rẹ yìí jẹ́ ṣàmùṣàmùṣàmùṣàmù wọ́n gbọ́ o èmi olórí ẹgbẹ́ èmi òyìnbó yìí fúnra mi èdè ni wọ́n ránṣẹ́ èdè ni wọ́n pa pátápátá tó o tún ní jẹ́ kọ́kọ́ mọ́ nínú ayé yìí Túnjí o. Túnjí o. Wọ́n ní tá a bá pọ̀ kún pọ́pọ́ alàyè ní dáhùn Túnjí mo pè ọ́ lẹ́ẹ̀kẹta kó o jẹ́ mi o Túnjí o. Túnjí lọ́lọ́ pa yín délé ilé kọ̀ọ̀kan tá a gbé ọyẹ́ owó àìrọ́ ni ikú mi ò sí lọ́wọ́ ẹ̀ Túnjí àwọn tó ju ẹ̀ lọ mo ti jẹ́. táwọn ẹ ló ń jẹ o. ìyẹlé ló pè mí pé kí wọn lọ bá wọn oúnjẹ wa. Fáyẹmí o ò nífẹ̀ẹ́ ara rẹ o. ó dọmọdé inú ìlú mélòó lórí tó lọ bá Yẹléwé oúnjẹ àbágbàgbà mélòó nínú ìlú ìlórí tó jọjọ Yẹléwé náà ń yà sí. Fáyẹmí o fẹ́ kó fi ẹ́ bọrí. ìdá iná mọ̀ pọ̀ mọ́ wúlò fáwọn gbóúnjẹ fò wọn gbó kalẹ̀ tó bá yá inú àwọn ọmọ wọn tí wọ́n ti pàjẹ́ á ràn wá kó wá gbóúnjẹ. òpó àwọn ìyá tó jẹ́ pé wọ́n ti fi gbogbo ọmọ wọn ti fi dájà tán àwọn tó pọ̀ lọ́dọ̀ lọ́ba rẹ̀ tó lọ́ba rẹ̀ ń jẹ́ ọmọ òpó wọ́n sọ bẹ́ẹ̀ sì lè ní ọkọ̀ kó ìyá bàrà sẹ́yìn ọ̀dọ́ wọn alákòóbá yóò ṣe ìyẹn bá lọ. wọn mọ̀ pé lélẹ̀ wà ẹ wá lè rán ni sí mi. oúnjẹ yìí láti bí oṣù kan ní tí ń bẹ́lẹ̀ ìrìnàjò ìrìnàjò kankan. ẹlẹ díẹ̀. Àbíkẹ́ irú ẹ̀ ní tó lórí lónìí o. Gbogbo àwọn ọmọ tí mo tọ́ gbogbo ọ̀run ti sá fún mi torí ìwà ìkà tí mo ti wù sí gbogbo wọn pátápátá kò jẹ́ nìkan kan owó dọ́dọ̀ mi mọ́. ìyá ẹ ṣe nǹkan míì má ìdá ni kò yẹ wọn sà ẹ lè pa kankan nínú wọn mọ́ wọn ti di àgbàdo inú àgò ó ti dàwọ̀ mọ́jú fàdìẹ kí lẹ tó fẹ́ ṣe lára wọn mọ́. Àgbékẹ́ ǹjẹ́ bí n bá mọ̀ pé bí ó ti rí nìyí n bá ti jáwọ́ ṣẹ́bi láti ìpìlẹ̀ n bá ti jó bá mi dàgbà. Ojú ayé mi nígbẹ̀yìn mi láì tí ì kú lọ́rọ̀ mi ti wá rí báyìí. ẹlẹ máa mú mọ́ra ẹlẹ. àṣìṣe ṣé ká lọ pè lára àwọn èèyàn wa. báwo ni ìṣe yìí dùn báwo ni ti ń ṣe. Yẹléwé ta ni mo fẹ́ pè. ẹnìkan òṣìkà ìbá ti torí Àgbọ̀nrín pọmọ ọlọ́mọ dànù. Yẹléwé ta ni ìbádàṣọ ẹ̀yẹ bóyá lọ́jọ́ ògbó ta ni ìbá sọ ìyá báyìí. Yẹléwé la rí tá à ń wí. Ọlọ́run ọmọ tóbi lọ́ba kábíyèsí rẹ̀ lẹ́lùmárì ọba tó tóbi lọ́ba
ọba tí ì sá kó tó mú ni kò tójọ́ kò tóṣù Àyọ̀ká. lágbájá má fòrò yàrá tàmẹ̀dùn àgbẹ̀sán ròdà bọ̀. lágbájá má fòrò yàrá tàmẹ̀dùn àgbẹ̀sán ròdà bọ̀. lágbájá má fòrò yàrá tàmẹ̀dùn àgbẹ̀sán ròdà bọ̀. ọmọ tí ó sì ní ẹnìkan ó mọ̀ o òṣìkà ìbá ti torí Àgbọ̀nrín pọmọ ọlọ́mọ dànù ta ni ìbádàṣọ ẹ̀jẹ̀ ìyá lọ́jọ́ ògo ta ni ìbá sọ ìyá táyé ti ń sá fún èèyàn pàtàkì Olúwa ló lè dájọ́ ènìyàn jáwọ́ nínú ẹ̀san gbígbà o. lágbájá mọ́ fòrò yàrá tàmẹ̀dùn àgbẹ̀sán ròdà bọ̀. adìyẹ dà mí lóògùn nù wọ́n fọ́ lẹ́yìn. wọ́n fọ́ lẹ́yìn. ìyá ọmọ mi ìyá ọmọ mi ó kú iṣẹ́ o. dákun èmi lẹ́ran àti gàrí kí n rí ohun kó o tí ń wọ̀ mí láti ìjẹta mi tí ì fi nǹkan kan sínú mi dákun ebi nípa mi. èmi ò fún yín lóúnjẹ kí n fún yín gàrí àti kìnnì àwọn tó ṣe fún yín lọ́jọ́ kìnnì àná mébí ibi lẹ fi san fún ọ ẹ dákun sí mọ́wájú. dákun má ṣe gbọ́n ebi nípa mi. èmi kàkà kémi ò fún yín lóúnjẹ mi ò dá fẹ́ràn ni o ẹ kó sì yín pé wọ́n jù mí. dákun má ṣe gbọ́n ebi nípa mi. ẹ má rànjú mọ́ oúnjẹ ẹ má bàa kó nǹkan mi bá ẹ dákun ẹ súnmọ́ wájú. dákun. lágbájá má fòrò àgbẹ̀sán ròdà bọ̀. lágbájá má fòrò yàrá tàmẹ̀dùn àgbẹ̀sán ròdà bọ̀. ọmọ tí ó sì ní ẹnìkan ó mọ̀ o òṣìkà ìbá ti torí Àgbọ̀nrín pọmọ ọlọ́mọ dànù ta ni ìbádàṣọ ẹ̀jẹ̀ ìyá lọ́jọ́. ọmọ mi dákun ohun tó bá ní ọ̀bùn mi ebi ń pa mí kí n rí òun fi jẹun. ìyá àjẹ. ẹ gbà mí o ẹ gbà mí o. ẹ gbà mí o. kí ló dé. ìyá àwọn òye ẹ̀jẹ̀ tó máa ń pọmọ jẹ ẹni òun ló fi pa mí jẹ. pẹ̀lú ti rájẹ. ẹ gbà mí o. ẹ̀rí kìíní gbọ̀ngbọ̀ngùn yìí ń bọ̀ ti rájẹ ṣé ó dájẹ mọ̀ tó pọ̀ kọ́sẹ́ ẹ̀ka kò gbé mú bẹ́ẹ̀ ni ò tú dànù. ìwọ làwọn tó ti rájẹ ní ìsìn. Àyọ̀ká ẹ gbà mí ẹ̀yin kí ló dé. Àgbẹ̀kẹ́ mo ti rí nù ń ro oúnjẹ jẹ ń rẹni tọ́jú mi bí mo bá kú ó ṣànṣẹ́ bí mo ti ń ráre yìí. sì máa wo o mo rò ipò rìnrìn àjò ní o Àyọ̀ká ọba náà ni kò bàjẹ́. n bá mọ̀ pé gbígbà ẹ̀ ṣe máa rí ni n bá ti ronú pìwàdà. ọ̀dà kò burú kì í ṣọ̀rọ̀ hàn yín ọ̀yà tani àbá ń gbé èèyàn màmá wúwo àti bí irin. àgbẹ̀sán ròdà bọ̀. ọmọ tí ó sì ní ẹnìkan ó mọ̀ o òṣìkà ìbá ti torí Àgbọ̀nrín pọmọ ọlọ́mọ dànù ta ni ìbádàṣọ ẹ̀yẹ bóyá lọ́jọ́ ògo. ta ni ìbá sọ ìyá táyé ti ń sá fún èèyàn pàtàkì Olúwa ló lè dájọ́ ènìyàn jáwọ́ nínú
anyway láti lè gbé orúkọ Ọlọ́run tóbi lèmi fi béèrè gbogbo nǹkan tí mo béèrè lọ́wọ́ yín ni mo fi béèrè nítorí ìgbà míì wà à sọ pápẹ́ tá à ní pẹ́ ìgbà míì wà tá dẹ̀ máa rò pé à ní pẹ́ tá máa wá pẹ́ láyé ìdí nìyẹn tó fi dáa kẹ́dà máa ṣe òwe mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dẹ̀ tún bá yín yọ̀ wípé ẹ kúrò nínú ẹgbẹ́ yìí tó bá jẹ́ pé lóòótọ́ lẹ kúrò o mo bá yín yọ̀ èmi ti fẹ́ máa lọ tèmi torí ìyá àyà àti àwọn ọ̀rẹ́ mi àjọ wa. Détúnjí jókòó báyìí pẹ́ Détúnjí èmi ò ní mẹ́nu kúrò ń bí ọ̀rọ̀ àná ó ti ṣe ohun tó fi gbàdúrà àdúrà ẹ̀yọ kan tó kù lẹ́nu mi dandan ni kò gbà ọ́ gbà ni. ẹ ṣáfẹ́ gbàdúrà yìí. ní tinútinú mi ni bínú mi bá ṣe bó bá ṣe é sí ni bí wọ́n gẹ síbẹ̀ kò ní kọsẹ̀. ọkọ mi oko rè sí ọmọ wòyíra kan má bàa rà gbákígbá ní kẹ́kẹ́ sọ ó ṣe oríire ó ní ṣe orí burúkú ìkòní òní kòkònà ẹni ọba ní ọmọ àbọ̀ òun ò ní dé bá.